Master, because unity and progress. Ready wa you ma doni agigi red winjebe. Yen la fin da wa mo pe original beka ni. Ni de wa be shayi gi bread. E ra flour. E de ra iyo. Ma rin jomi, ma di busi pocket. Bread condition. Un nom fun ni EDC. Tori TDC yen o ba sinbe. Bread yen ma da bi gala ni. Ora ni awon ton fun mi se lo to. Awa oni ani machine telebase. Oni pupo machine ye ko ko dabi pe keyan fi owo ku. Ta ba ti mi se ko si won kan mo leyin ka ko pe sori machine. In pe ka bu yi ta ma fi mi le. Without me ko le work nitori ta ba se n lo lori machine o ma run. To ba de tin ro ja won ko awon workers mi wa je ki won wa careful. Tori machine yi o na o dangerous. What nkan ti o ma se ti o ma di focus si ko si wa la de mo je ko si se to wa. Ti o le ke to le bere ise e ma oko wa awon customer yen na awon to on ta bread yen ni o ma lo ba iye to le ife iye to le ife o di ma lori nkan ton ba di ma ni o gbodo ku ni oju mo ni sin yi awa se one bag but inu one bag yen na lati ma cut oni 15 naira a le cut oni 15 naira to ye pe boya bi 200 but ile to wa bi bare ni sin won se oni 250 oni 200 300 na wa nbe mo se ma ge ni yen. La ba de ti bere ben ba di pe a ba ti ko si waju la ba ti in size ti o fun ta ba ti in size ise a ko si waju ta ye ko si ma ta ko si a ma fun ni time time ta fun o ni time to gbo lo fi gauge ninu agolo yen ko to di ke boya a ma so ke boya ti o fun ma gbona a ma ko si no run. To ba di two time ma duro bi at least 15 minutes o depend ti ina ba se wa ninu oven si lo ma de kitchen yen tete jade ọpọlọpọ ètò jẹ agbègbè bread wọn ti mọ bread ọjọ kan ṣo irú ìtàn ṣe nísìnyí wọn máa tún ṣe mí láàárọ la ìtàn ṣe nísìnyí tó bá ṣẹkù àwọn míì máa wá wọn nígbà torí bread ọjọ kan ṣo ni. Mi ìbá rí bẹ́ẹ̀dì lójúmọ́ kan mo fẹ́ràn ẹ̀jẹ̀ bá lọ torí mo dàgbà sínú ẹ̀ ni òun náà lè rí ẹ kí n máa yọ̀ǹgì sí lọ́dọ̀ tèmi o kẹ́hìn fi béèrè yín o nọmba one choice ni tí o máa gé gé bread yìí jẹ́ o kì í ṣe original baker.